Tọ́wọ́ sọ fún mi pé àlùwọ́lá ti sí ìwé àbí. Àná mi lọ́mọdé sọ náà ni. Ṣé ń gbọ́? Tọ́wọ́ ní àlùwọ́lá ti sí ìwé àbí. Kéèyàn tó dé màkàmà sí ìwé nínú àwọn ọmọ. Ó lè jẹ́ nìkan péré ló wà débẹ̀. Ànábì ò sọ pé àlùwọ́lá ti nọ́ọ̀sì àbí. Àlùwọ́lá ti kọ́lùbí àbí. Àlùwọ́lá ti àkínú àbí. Àlùwọ́lá ti rú àbí. Àlùwọ́lá ti sírú àbí. Ìdájọ́ sọnù. Kọjá jẹ́ sírù, ẹ ti kọ́ ní nọ́ọ̀sù, ẹ ti kọ́ ní kọ́líbù, ẹ ti kọ́ ní akílù, ẹ ti kọ́ ní rúrù, ẹ tó dé sírù. Ìtumọ̀ ẹni pé tẹ́ bá bímọ kalẹ̀, ọmọ bẹ́ẹ̀ àwọn ọmọ tó jẹ́ pé nọ́ọ̀sì yìí lẹ́ bí kalẹ̀. Yóò máa wùwà burúkú ẹ̀rọ pé ẹ̀dẹ̀ náà mẹ́ni ọlọ́ọ̀lẹ́ nìyí. Irú ọmọ ànábì lọ́wọ́. Ẹ bí ọmọ kalẹ̀, kọ́líbù yìí lẹ́ bí, èmi ò mọ̀ bẹ́ẹ̀ ni kì í ṣe mọ́. Àmọ́ kò ṣe sírù yìí tó bá ṣe yìí kọ́lẹ̀ ṣe kọ́líbù yìí lásán ni. Ẹbí ọmọ kalẹ̀ tó fi ní làákàyè bẹ́ẹ̀ náà ṣe ní làákàyè àmọ́ òun ẹ̀yin lọ́kọ̀ kọ́ torí làákàyè yín ló jogún. Ẹbí ọmọ kalẹ̀ wíwì tó wà lára fún ọmọ rẹ̀ àmọ́ nǹkan torí pé ṣe bẹ́ẹ̀ rẹ̀ pẹ̀lú wíwì àìbú lẹ́yìn àfihàn wọ́n fún un. Báyìí kẹ́kọ̀ọ́ bí ọmọ tó jẹ́ sí pé òun gẹ́gẹ́ ní ẹ̀ńgẹ́gẹ́ ní àfọmọ tó bá jẹ́ síìrù àlùwọ́lọ́dún síìrù àbí àwọn ọmọ gbogbo àwọn onítọ̀ wa bímọ wọ́n ní lọ́kọ̀ lọ́dún mọ̀kánà síìrù. Tó bá yẹ bí ọmọ kájẹ́ sí ìlú. Wọ́n ní ìlú challenge, wọ́n ní ìlú ọmọdé màkàmà sí ìlú. Torí sí ìlú lẹ́yìn adé àti àsìmọ́gbà sí pàtì. Wọ́n ní ìlú ọmọdé màkàmà sí ìlú. Káfí wá bímọ tí ọmọ ẹwà ajẹ́ sí ìlú. Torí ẹ̀ làwọn fi ń pèsè àwọn Tìjàníyàs. Ní sí ìlú lákìmọ̀, torí iṣẹ́ táwọn ọmọdé màkàmà sí ìlú. Inú sí ìlú yẹn ní iṣẹ́ táwọn ọmọdé ṣe Tìjàníyàs. Yes! Tó bá lè jẹ́ sí ìwò lè bímọ. Tani sí ìwòye. Sọ̀sí owó ṣàrà. Kàhárò. Ẹyẹ pọ̀ lọ. Ẹ̀tọ́ máa bẹ̀rẹ̀ àìsọ̀fẹ́. Kàkà tẹ́lú tẹ̀sùn ẹgbẹ́ ṣiṣẹ́. Kàkà fi tọ́lá bí fi ní kàṣẹ yín wà yìí. Ẹ máa jẹ kàtàkàtà ká. Sí ìwòlè láyé àti ìkòkò lọ. Ṣé ti bẹ̀rẹ̀ yẹn? Òun jẹ́ màkàmà síìrù. Wọ́n fi bí ọmọ tó ń jẹ́ síìrù tó ń jẹ́ sáàmù Tìjàníyàs. Síìrù láàkìbọ̀. Nípa ọmọ tó kù ti ṣe bẹ́ẹ̀ mọ̀ bí. Rúrù wà ní wọn, àkìrì wà ní wọn, kọ́líbù wà ní wọn, kìnìkan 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 wà ní wọn. Àmọ́ síìrù. Sọ ẹni ẹ̀jẹ̀kẹ́ nìkan pamọ́ fún yín. Tí wọ́n ní kábàá tí wọ́n ní ọmọ bàbá wa máa ní bàbá òun pẹ́pẹ́ sóhun jẹ́ síìrù. Kẹ́kẹ́ fọmọ. Bàbá rẹ̀ tó jẹ́ síìrù. Sọ̀sí owó ṣàrà ló ti ẹ̀bì. Bí sí ẹni wá hájá wú. Àná ṣe mítì. Àwọn wòlíì nǹkan ṣe mítì ní ẹja pa. Àsìkò ń bọ̀ ọjọ́ ń bọ̀ lórí wa wí. Ṣé ti bọ́ báyìí? Òun ló wá kà. Nàmì ẹ̀sìn.